mo se ba ilokunrin mo se ba lobirin mo se ba omode ile mo se ba agbalagba mo se ba ori ade gbogbo mo juba awon orun leke mo juba laye mo juba alaye ogangan na lake so ni gbogbo bi kibi te ba te lanfani ati wo video yi ejo ba mi share logun logun e ba mi pin logbon logbon e ba mi pin nigba nigba awon baba wa money money awon baba wa moyan moyan won ni aile soro loju oloro won ni bere ori buruku ni mo se ni sure wipe gbogbo wa eyin te ngbo eyin te tun ma gbo eyin te tun ma tun gbo ati eyin te tun ma tun gbo mo se ni sure wipe gbogbo wa a ni sori buruku ateranse kan ni mo ri lori aye ludara lori ilana yiyan oba ni oyo alafin ti wa odu pase kere mojo ma ti ba eni na to kwa ateranse na ko fi uruko ara re si uruko to ko sibe ni ka ma gbagbe ipilese wa awon agbalagba bo won ni bi ogun eni to ba dani loju eyan ma fi gba ori ni sugbon gba teni yi ti mo pe gbogbo to mun fe so abi ti awon eni yi awon ti won kora won jo ti won soro yi ngba won ti mo pe nkan ta won fe so iro lasan ni iro nla to jina so to ni ko je ki won le lanfani ati ko oruko won si bibe emi wa jade ni asiko yi wakati yi iseju yi ojo yi osu yi ose yi odun yi emi wa jade emi fe soro lori eto oba nile yoruba mo si ba gbogbo eyin pitan pitan mo si be yin pede pede eyin ti e kin fota borin ni o ko sa won ti ma da lorupo mo sapa o awon agbalagba bo won leni to ba fe jogun kogun won ni takitan ni o pa kilode ti awon eyan wa fe da be ni wipe tori ki oro le ba fe se le fivo awon tan fe ma pitan kitan kan le ba se jogun kogun awon agbalagba bo won ni jogun jogun oto eni ti ogun o gbe kini asamoro mi dai lori na ni wipe nile odu oyo ni odi oyo ifakona fi yan oba oyo mesin ni ma yan oba ko se nkan to kan fa mi be leyin gba ti won ba atoyo mesin ba yan oba tan ni won se wa pe ifa o ni won se se dafa kan le mo mi gba re o se ri ejo se oro yen so mo polo danisa soro yen make sense ka so pe ngba ti won ba joba tan ni won se se wa pe awon awo pe bawo ni gbe niyan o se ri ti baba so pe ni ti won fi ledu oba pe gba ro le tuba ko le tuse se gba eni kan se wa yopo lori aga to wa se gba eni kan se so wi pe ka be si o ah o da pe oba ta so pe ke wa je yi o o da pa ni le fi joba yi mo o tori pe fa so pe gba yin o le tuwa lara o because e ro pe gbogbo nkan na ni o je pe tutu le kapa ifa o soro mi de bi pe nkan te fe se yi ko lebo ko le tutu afi ke sako nbe afi ke abi ke fi nkan yi sile ke jina sini kini ti a wa fe ma tan ara wa je si ninu isedale oyo alaafin meji na loro yi pin si ta ba ri are mo oba to gbese to tun joba pada ifa lo mu ifa lo yan ele ti ifa o ba yan ko ni joba pataki meji ni yiyan lilo ifa lati fi bere wipe eni to fe ledu oba yi pataki akoko ni wipe lati fi mo pe si omo yi so mo ba gangan ni se ki so ma le because ko si n toju ori da so po de jude ai mo imo yo ma le ti won gbe wonu afin oba ngba ba fe tan ba dafa ifa ma so because ifa o ki n fo ta borin ifa o je kan mo pomo yi o ko leto ati le joba omo tan ba ti ni oleto ati le joba o ti ku sowo iya re ko mo tunu ara re wo ati pe gan obirin lo meni o bimo fun igba ti won ba ti so pe ijoba e lokuta ma da fa lati mo eni ti yo joba o omo tun iya re ba ti mo po ma le lo je ngan ni yo so fun pe ko jawo ko so pe won o je mo because won ti mo wi pe ti ifa ma soro ifa ma bo so loju egun iti junado de je fomo yen to fe joba yen ati eni to je yomo na won ni ko mo yen se kini won ni ko so pe won o pe ko won yo pa won o yo se won ele to ba da be ni ko ba fa giri so pe anise mo fe joba yi ni
irúfẹ́ àwọn ọmọ bẹ́ẹ̀ ifá máa tú ní tó jẹ́ àṣírí wọn. Èyí tí ó bá dàbí ẹni pé ó bá wá jẹ́ ọmọ ọkọ tí kì í ṣe ọmọ àlè, bóyá lọ́nà kan àbọ̀ náà mì ìwà gàbàgebè ń bẹ lọ́wọ́ rẹ̀ àbí kò ní lọ́kàn wípé òun fẹ́ tún lù ṣe àbí tó yẹ pé tó bá jọba ìlú ò ní túbà kò ní túṣe because kì í ṣe pé gbogbo olórí náà ló ṣe lè dépò òye tí ìlọsíwájú ò bá ìlú tí ìdàgbàsókè yóò bá ìlú. Èyí wà lára tó jẹ́ ojúṣe tí wọ́n fi yin lo ifá láti lè fi ṣèbéèrè. Wọ́n ní abèrè ọ̀nà kì í ṣe ọ̀nà. Tá a bá wá rí ẹyin ọmọọba kínní àrẹ̀mọba kínní tọ́jọba ìkejì tó jọba ìkẹta tó jọba ṣé ń táwọn sọ ní pé automatically wọ́n á kàn lé du òye. Kì í ṣe o, ìtàn tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ mọ̀ sọ o. Wọ́n ní àkínní àgbààgbà 14 nílé ká sọ pé àní aláfọ̀rọ̀ lọ. Ẹnìkan sọ ẹyin 1497 ni wọ́n kọ́kọ́ mú ifá wá sí Ọ̀yọ́ láti Ọ̀tà pé ọba àgbà náà dẹ̀ sọ pé òun ọ̀fẹ́ kó tó wá ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún mú wá mú padà ẹlẹ́ni àwò kan wá wá láti adó àwáyé ló wá dáwá fún wọn. Chẹ́ǹṣeré ni abẹ́ ń ṣe èrè. Ọ̀ràn yàn akin ọ̀run ó ní babaláwo rẹ̀ ó ní olúwàwo rẹ̀ tó tẹ̀lé títí dé Ọ̀yọ́. Babaláwo yìí ló bá dá ifá pé wọ́n ní tá a bá ti débi tí ẹṣin ti yọ̀ ibẹ̀ ni ká tẹ̀dú sí nígbà tó ń tẹ̀ débi tẹ́ṣin ti yọ̀ wọ́n tún ní láti tún bí ifá ẹgẹ́ wípé ṣé ibi tá à lọ gangan la dé yìí. Ẹ yé sọ ìtàn ẹ wọ́n mú fọ́ láti Ọ̀tà kan irọ́ o. Ìran babaláwo ní bá ọba ṣèlú láti gbà wá ṣẹ̀ láti gbà tí Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ kése wípé lónìí kése kí wọ́n mú wá láti ibìkan. Ìtàn tá a bá mọ̀ ẹ yege a sọ ibi tá a ti wá mọ̀ wípé ifá náà fi ń yọba lọ́yọ̀ leléyìí. Nínú ètò òṣèlú Ọ̀yọ́ nígbà wáṣẹ́ mẹ́ta náà la pin sí a ní aláàfin aláwọn Ọ̀yọ́ mèsì a dẹ̀ ní àwọn ògbóni. Ọba ńlọba lórí ogbogbo lóba lórí oṣó lóba lórí àjẹ́. Àwọn Ọ̀yọ́ mèsì wọ́n ní ojúṣe táwọn náà ń ṣe àwọn ògbóni wọ́n lójúṣe táwọn náà ń ṣe. Ògbóni ní ṣe ọba jiná ògbóni gangan ní ṣe ọba. Ìgbà tẹ́ ìbòdé tí wọ́n ń ṣe àmúlùmọ́lá gẹ́yìn Ọ̀yọ́ mèsì dá di king maker àwọn ògbóni gangan ni wọ́n méde ọba ẹn gangan ni wọ́n yan ọba ẹn gangan ni wọ́n mọ ní ẹ̀mọ àtiwáyé olùnàgan ọba ẹ̀hán náà dẹ̀lé máa ti padà rẹ̀. Ìtàn ọ̀dàrú ẹja bọ́ sórí ayélujára tá a bá nígbàgbọ́ nínú ìtàn àtẹnudẹ́ náà bàbá wa ẹja bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ká wá ìtàn jáde. Composition di ògbóni court ni wípé àwọn Ọ̀yọ́ mèsì ó wà nínú ògbóni court nínú àjọ ògbóni nínú àwọn ògbóni wọn wà níbẹ̀ àràbà àbí olúwàwo ìlú yóò wà níbẹ̀ àwọn tó jẹ́ àwo òṣòro wọn wà níbẹ̀ àwọn àgbọ̀ọ́dẹ wọn wà níbẹ̀ àwọn àgbà ọ̀jẹ̀ wọn wà níbẹ̀ mọ̀gbà wọn wà níbẹ̀ àtàwọn èèyàn mí àwọn èèyàn mí àwọn èèyàn mí àwọn èké kankan ìlú ni wọn kóra wọn jọ tí wọn fọ́ọ̀mù tá à ń pè ní the ògbóni society tí wọn wà nínú àwọn tí ń bọ́ bá ṣèlú. Ẹnì kọ̀ọ̀kan àwọn tó wá dàbí ẹni pé wọ́n jẹ́ olùgbóni yìí ni ló ní ojúṣe tẹ́ni kọ̀ọ̀kan ń ṣe àràbà àbí olúwàwò ìlú. Òun nígbà tí ọba bá ti gbéṣẹ̀ tí wọ́n bá ti rò pé òkè ìdílé láwájá lóye kú o àbí ìdílé tàmẹ̀dù lóye kú o àwọn ọmọ because ọba ò ní bí ọmọkùnrin ẹyọ̀kan kọ́ lọ́ba máa bí. Ọba tó bá dẹ̀ jẹ́ wípé ọmọ ẹyọ̀kan ló bá bí tí wọ́n bá dá fátífọ́ ọba mú ó di ṣe ó dorí kan lọ rí wá àjòjì gòdògbò tí ó bá ní tó de ìbí ní ṣe ó dorí kan lọ rí wá àjòjì tí ó bá ń túnlẹ̀ ṣe. Kò ṣe pé wọ́n pa àjòjì yẹn àjòjì yẹn ló kù tí wọ́n fi lédú ọba àbí kí wọ́n wá kan nínú àwọn Ọ̀yọ́ mèsì àbí kí wọ́n wá kan nínú àwọn bọ̀rọ̀kì nínú ìlú wọ́n dáfá sí àbí kí wọ́n tún wò pé ìdílé wo ló tún kù tó tún máa ń jọba wọ́n wá kan nínú wọn. Wọ́n wà nígbà tí wọ́n bá débi àjọ tí àwọn olùgbóni ti máa ń ṣe àjọ tán ti máa ń ṣe ìpàdé wọn. Ẹni báyìí o ẹ̀hán ni ọmọ ọba o wọ́n á gbé fa kalẹ̀ àràbà bí olúwàwò ìlú ni ó dàfá. Míwà ibi tá a ti gẹ́tẹ̀ rọ́ǹgì ni pé èrò ọkàn àwọn èèyàn ni pé ẹ̀hìn tí wọ́n bá ní kan fi ifá yan ọba ṣé àràbà bí olúwàwò ìlú ṣé ò ní gbàbọ̀dé wọn lè gbàbọ̀dé torí pé ó ní irú mọlẹ̀ kan tá à ń pè ní ọlọmọ
ni oyo eni to ba mo tan e lo wa itan olomo pe kini won pe ni olomo gbogbo ipade tan se ni le di ogbo ni ori olomo na nse le lori olomo yi ni oni je ki oluwa wa bi araba ko fo ta porin borin but ni oyo alaafin ti wa oluwa la ma nje awa o kin je araba oluwa wo yi olomo yi ni oni je ki oluwo ko sede ni oni je ki oluwo ko siso ni oni je ki oluwo ko fo ta borin ni o je ki oluwo gba bode ni oni je ka won yo mesin na tan fa ben gba won fe da fa yen atawon olugbo ni yoku tan jo fe seto da fa yi olomo yi ni oni je ki won le gba bode because won mo pe tan ba se pa opa opa won tan ba jebi olomo yi ile lo ba lo ni se pelu tan ba dale won mo pa won ba le lo gbogbo to je fear to je beru fa won yen ni pe a se oluwa wo ni gba bode bayi won o le gba bode tori pe olomo o ni gba fun won lati le gba bode but eja bira pe nbo lolomo wa loni now to ma ti wa da fa yi tan another important thing tun ni pe gbogbo awon oyo mesin na na mo fa gbogbo awon ti won da be ni pe won wa ninu ogbo ni yi na mo fa won mo to du fa kokan so won mo ti fa ba fore to ba ko da sabe won mo ti fa ba fore tara so ko le je kenikan kan se bayo bayo fun ara won ko le je kenikan kan go seyin abere ko mo wa ta won yoku je but awon oyo mesin wa loni melo nu won lo mo ti fa nso melo nu won lo mo du fa melo nu won mi ni won o mo fa but melo nu won lo mo in to du fa nso ton ba ti wa da ifa yi tan ibe wa ni awon awo osoro na nbe nbe o awon to ma soro ninu awon oyo mesin yi o ni awon kokan to je pe oro kokan nbe to oyo mesin kokan ma se fun oba leyin gba tawon awo osoro ba soro ti won tan o le to awon onisango ma se bibe o le ta awon oni pharmacy bibe o loro ta awon ode ma se o le ti onikaluku konikaluku le kokan ma se fo bayi ninu o e mo gadi le kokan na to ni oro ti o se fo ba gbogbo na jo wa ninu ogboni yi tan jo nse papo ogboni e dabi a body kan to duro fun lati se eto bo la se yan oba bo la se made oba bo la se se jina ti o fi di oba gangan because oro to ba nse gangan la npe ni oba ade to ba nde sori o loro ti won o se kese po bokan bo soja yo lo rira de kan lasan iru kere to ba o lo o ni oro ti won o se si ni o je ki iru kere yi o le da bere opa to ba o te o loro ti won o se si ase to ba o mo pa gangan enu inu oba la se gbe o ni oro ti won o se fo ba to ba fi ma ni ase lenu gbogbo eleyi ini yo so ba di ohun nigba to awon oyo mesin wa ton abesi ni so gbon ti won so yin abi ti awon eya awon gbanju eyan awon yebuyebu ti won mo nkan ti won so lenu nigba ti to ba epo ba da awon eni loju ki la won pira won ni e ka ma gbagbe pile si ta won le so ru kwara ti won gangan awon oyo mesin wa won make publication kan ni October 2nd 2022 awon punch ni won gbe na gbe publication yen jade won di di state si be wi pe baba ba sorun kolon je mi baba ogun baba ibo sorun awon gangan ni won si agbenu so ni bi publication yen won ni ifala fi ma yan oba loyo ma tag links yen ma tag si bi write up ti ma fi video yi si abe anybody lo de ni lo wo October 2nd 2022 ni publication yen jade ni punch won si di state si baba ba sorun lo je agbenu so fa awon oyo mesin pe ifala ma fi yan oba loyo pe in to ba de dabe ni ko ba je bayo bayo awon oni gba awon oni se ilana ta ma nto gangan ila ma follow where de nikan ma de losan gan awa de ti ma won to bend ise yi awon ti o fe kise se wa o gberi ni awon ti o fe kise se wa ko gboro awon ta fe kise se wa parun ni gbogbo e da to ba de dundo wi pe kise se o parun kise se o mo gboro tomo tomo yin le marun mi o se pe o tori pe teyin o ba se nke epe epe ki muyan wa ita ma tori sentiment tin to wa je itan to wa je ise wa ta ma nse ta wa fe doju eru loni ingba te ba so pe ifa kona fi yan oba to ba pada ya e para so pe dandan ni kandan ko ni ko ba o dade sori e pada ni ko bo ma de to ban e pada ni to ba pada ya o pe dandan ko ni ki oba ko lu opa e pada ni dandan ko ni ko ba o soro ati be lo to ba pada ye para so fa wi pe dandan ko ni ki won si oro fo ba to ba ba waja gbogbo eleyi iro lasan to jina so to ni
to e pe dandan ba ni are mo na ma fin joba loyo nigbati alaafin oran yan aki orun gbajure nigbadan re wa liasa omo won ajaka o bo sori oye awon oyo mesi nigbati awon ase mo se kan sele ajaka o fori oye le won lo riran se si sango se sango ni alaafin se tela which is sango sango to pada sango oba ni ki si sango ru mole ni mo nso tela oko o joba se ohun la re mo ni to e pe dandan ba ni are mo na gboro fi ledu oba definitely won ni fi tela to je sango won ni fi ledu oye won so pe ngba ta won ti le ajaka danu abi sajaka obi mo ngba yen ni eyin onitan sonu se ajaka se ko bi mo ngba yen se ko ni are mo but won gbe fajenle won da fa won di pe e lo mu eni bayi wa tela ni ke lo ri mu wa dan lo fi mu wa ni le nu pe le tapa pe e lo mu wa oni ka fi ledu oye se ajaka sajaka obi mo ni so gbogbo in ti oye ni pe gbogbo awon te so pe are mo ni won ti won ledu oye gbogbo won ni lo je wi pe ngba won da fa fun won in lo du won kun o da kilode ti won so pe ni to wa ni eyin odi ni ke lo mu wa ke wa fi ledu oye baba ti e si ti daye ngba yen asa gbo itan baba wa de emi ade emi keta kele dumori ba wa dele feyan ore ki pa won mo parun kile ona gbogbo dukia tan fi le aye ko mo baje baba ise gudugudu ede yaya mefa po asa gbo no tan pe won lo mu wa leyin odi ni ti ba se pe ifa ti won dangba na lohun to so pe eni ti o di oba ti lu ofitu ba ti o fitu se eyin odi lo wa fun di eleyi e mo da itan papo itan yoruba itan le oyo ko daru aje se bi oyo laarin oyo oni se bi babe ni kankan e mo da itan papo eyin ati lawi te ba ti fe jogun kogun le mo pidan kitan te ba so pe owo fa pe eyin fa oro yen run leti pe won ki fi fa yin oba bi gba won ba yin tan ni wese wa da fa se pe bo ni gba ro tituba ti o ti tuse ti fa ba so pe ba igba ro le tuba ko le tuse nko se gba yin lawa ayo danu oyo gbon o oyo de mi si oro oyo de ki n si ago bi eyin oyo ki n se didirin oyo o ki campaign after election ngba ta ba so pe ngba ba fi yan ledu oba tan ini a to sese so wi pe ka wa bi fale igbese gba ro tu wa lara is that making sense ni pe a de dupe ngba to tun di laipe yi ni September 22nd odun ta wa yi baba igbakin ana tun soro kan lori iroyin na la tun ti ba wi pe awon eyan wa ti fe ma dowo ru o pe ifa to ye ka da ati idafa o ti gbogbo awon tan soro yi se oponu ni won ni se amukun meko ni won ni so ponu ni won so oba oyo ki si oba gbanjo ki si oba oselu right ngba won ba yan tan won o lo re fi yan gomina gomina o buwolu gbogbo eyin ari je di mandaru e ko nbibe ifa la fi yan oba loyo tori pe ifa ohun eledumare ni a de nigbagbo pe awon oba wa je asoju fun eledumare bo la se wa fe mo pe ni yi ohun gangan ni o fe je asoju eledumare lodo titi wa ohun eledumare yen na la gbo bo la se wa fe gbo ohun eledumare ifa na la da ifa ta o tojo ohun eledumare yen la da ni o soro fun wa wi pe eni bae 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 o eledumare yan fun yin o iyan ko ni iyan fun won wa o because iyan lo yo mesi o ifa ni iyan fun wa o ba de se tin se lataye baye niyan ti o de baje ti o te de te ti o te ti o si gbo ti o de wo eni ba fe jogun kogun itan kitan ni o pa o eye eye kitan kitan fa wa gbogbo awon mo ba te ri to dabe ni wipe won jare mo ifa lo yan won o nigba itan alaafin oropoto ni yun leke gan nigba ti baba re ku o sa lawon o sa lawon aburo leyin but tori pe awon ele to je are mo to je okunrin ajiboede o kere to ye pe dandan ba ni ki awon oyo mesi fi are mo joba ajiboede ni won fi ledu oye but nigba ti oropoto ni yun tori wipe awon oyo mesi won fe doworu won fe gbe eto li awon lo si bomi lo fi ni dandan lagidi o ohun ma joye lọpọntọ ni yun fi se joye ngba to lọpọntọ ni yun gbese tan won dafa won ni pe ajiboede o ti to odu re kun
So eni ba fe soro e je ka wa itan ka de ri aridaju ka de ma se ife nu to ba je pe ife nu la ba fe lo ale rojutu gbogbo e da ke da gbogbo eyan ke eyan to ba de wo wi pe ki se dale ki se se oyo ko ba je tori ife nu nitori akata kiti esin awon alale wa oran yo ni gba fun yin ajaka oni gba fun yin sango oni gba fun yin onigbogi won oni gba fun yin kanran won oni gba fun yin aganju sola won oni gba fun yin kori oni gba fun yin olu aso oni gba fun yin gbogbo awon osa le yoruba won oni gba fun yin e je ka wa itan o eni ba fe bo ta to ba fe so oro koro lenu ko wa itan an baba wa won oyo ni eto aji se bi oyo laari oyo ki se bi ba be nikan kan won ma wo ba ti se ni awon ilu yoku ma copy wa ni an ma le tan fin le duoye ni sin na ni gbogbo e fin daru yi an ma le tan fin le duoye because mi fe mo bi omo ta bi omo ti bi baba bi to gun ma be lo be si ko ye ka fura omo ti baba bi kan ko ni wuwa epe iye e ni eja bi pe bo lo ti lo re gboyun wa because ngba ta ba bi omo kan sinu le ile ta ti bi omo tomo na oku tomo wa fe wole ohun lawo minu o ye ka ti mo wi pe omo eyan ma le ni because omo oko kan ko ni o so pe ki ogun babo ohun o baje ki ti babo ohun fi lele fo ohun ko polukuru musu petepete loro yo ta ba na ni po pa yo ta ba le yo ta ba ra oko gbogbo eyan to ba ta ba e lo tun be se ni o awo fi ni enikan kan ninu o idi ni temi o fi dako enikan kan bo se je wi pe awon ti awon na lo re ko itan gbanjo o ko ti won da ni kan ma gbagbe bere teyin ba to be ni eyin o se dako ara yin e lo wa ibere yen daada ke mo ban se nse kese 9 kese 1497 na mo fa wo yo oran yin akin orun to nti babalawo re na jo di oyo ajaka won dafa tela won dafa oluaso won dafa aganju sola won dafa o e ma ba itan le oye ma ba je o.